Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti náǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara yóò mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Mo kí wa, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri. Ẹ ò ní rí un gbé sọnù bí kò ṣe bí ọmọ. Làálàá yín kò ní já sásán. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin ni èjìká tí kò jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn ẹni. Bí mo ṣe ń jù ú sínú ilé, bẹ́ẹ̀ lẹ̀ ń yẹ̀ ẹ́ wò, bẹ́ẹ̀ lẹ̀ ń ṣe, lẹ sì ń kan sára. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹnìkan kì í já wa dé, ọ̀pọ̀ èèyàn ní ń jẹ́ jọ̀mọ́. Mo mọ rírì yín, mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣé, mo dúpẹ́. Tó, ohun tí mo mú wá lákòókò yìí ni afààtọ̀. Ìwọ tó jẹ́ wípé àtọ̀ rẹ ti ṣàn, tí eléèbó ń pè ní low kíni, low, ẹ̀yin olóyìnbó ló mọ̀. Ìwọ tán ti sọ fún pé àtọ̀ rẹ ò lè dọ́mọ, ó tí ẹ lè bímọ. Bóyá wọ́n ti sọ fún ẹ ní ilé ìwòsàn, ìbànújẹ́ ti dé, ìbànújẹ́ ti dorí àgbàrá ẹ kodò. O ti náwó náwó náwó, o ti nọ́ra nọ́ra nọ́ra. Dákun, gbérònú tì. Bó ṣe ṣe alábàápàdé fídíò mi yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ wípé orí rẹ ó ti gbé ẹ ko aláwo ire. Orí rẹ ó ti gbé ẹ ko aláwo ire. Ọ̀yà, àwọn nǹkan tó máa bá mi wá kò ná ẹ lówó tó pọ̀ rárá. Kò ná ẹ lówó tó pọ̀. É tí ẹ ná ẹ lówó kankan. Kò le débi wípé ó sọ wípé o ò lè ṣe. Kí ni nǹkan tó máa lọ bá mi wá? Dákun, lọ bá mi wá ọ̀mùnú kòkó. Ọ̀mùnú kòkó gé wẹ́wẹ́ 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 sínú ike kan. Ọ̀mùnú kòkó, èyíùn èso kòkó tíntìntín tó ṣẹ̀ṣẹ̀ ń jáde, tó ń ṣẹ̀ṣẹ̀ ń yọ, tí kò tíì tóbi, òun là ń pè ní ọ̀mùnú. Ọ̀mùnú kòkó, bá mi wá. Kó o ṣa wẹ́wẹ́ wẹ́wẹ́, kó sínú ike kan, bóyá 5 litre àbí 2.5 litre, bágbára rẹ bá ṣe ká. Jẹ́ kí ọ̀mùnú kòkó yìí kó pọ̀ díẹ̀. Ó yá ṣa wẹ́wẹ́ wẹ́wẹ́ sínú ike. Lọ bá mi ra egbò ọ̀gbọ̀lọ́. Egbò ọ̀gbọ̀lọ́. Jẹ́ kí egbò ọ̀gbọ̀lọ́ yìí kó pọ̀ dáadáa. Ṣa wẹ́wẹ́ sínú ike. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ti pọ́n, bá mi gé wẹ́wẹ́ kó kó sínú ike. Wá da ọtí sí i. Ọtí ni kó lò ó. Ọtí ni kó lò ó. Má lo omi. Ọtí ni kó lò ó. Ó yá bá mi dé pa. Gbé pamọ́ fún ọjọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ mẹ́ta un, shake ẹ̀ gbé kó pọ̀ mọ́ra wọn dáadáa. Máa bù ú mu láàárọ̀, bù ú mu lálẹ́. Tó bá fẹ́ sùn, bù ú mu láàárọ̀, bù ú mu lálẹ́. Kó tó jẹun láàárọ̀, bù ú mu. Tó bá fẹ́ sùn lálẹ́, bù ú mu. Ẹni tó sọ fún ọ, dókítà tó sọ fún ọ wípé àtọ̀ rẹ ò lè dọ́mọ, ìwọ lọ ṣe test, yóò sọ fún ọ pé ó ti kún bọ́bọ́. Ọmọ tó bá gbámú, oyún dé nù. Kò jù báhun lọ títí dìgbà míì tá ó pàdé. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Ẹ subscribe, ẹ follow mi nítorí wípé àǹfààní ń bẹ ńbẹ̀ tó pọ̀ rẹpẹtẹ. Àwọn àǹfààní tẹ́ ẹ lè rówó rà.
àwọn àǹfààní tẹ́ ẹ lè rówó rà, tẹ́ ẹ lè fi owó rà, òun ni ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ nìgbàlà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wí. Ṣùgbọ́n bó ṣe jẹ́ ọ̀fẹ́ tó, tá a bá gúnyán nínú odó, tá a rokà nínú èpo ẹ̀pà, tá a wá sebẹ̀, tá a bá gúnyán nínú odó, tá a sebẹ̀ nínú èpo ẹ̀pà, ó di dandan, ẹni tí yóò yó yóò yó, ẹni tí ò ní yó kò ní yó. Bẹ́ẹ̀ lẹni tí ebi ó pa, ebi ó pa á, nítorí wípé ọ̀pọ̀ ni ó wò ó ní ò mọ́jú, nítorí pé ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni, nàláì nàláì nàláì, tó bá dijú pé kí nàláì ó kọjá, irọ́ kí ó kọjá, títí nàtúrù yóò fi kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ, o ò kú ní mọ̀. Bẹ́ẹ̀ ni bí ilé ayé ṣe rí nù. Títí dìgbà míì tá ó pàdé, ire o.